Yeah, mo kí gbogbo ojú tó ń wò mí. Ṣàlàáfíà ni mo bá yín lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, information yìí ni mo rí tí mo ní kí n sáré fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí. Ọ̀rọ̀ ìyá yìí ni mo mú wá. Mo get information yìí ni mo rò pé kò ní dáa tí a ò bá bá ìyá yìí polongo ọ̀rọ̀ yìí. Because a ò mọ program tí bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ tó máa wò tó máa tètè jẹ́ kí wọ́n gbọ́ igbe ìyá yìí. Ìyá yìí ló ké gbàǹjarè síta, ó ní kí gbogbo àwọn ọmọ Nàìjíríà gba òun kán bá òun kàn sí Olúṣẹ́gun Ọbásanjọ́ tí gbogbo á mọ̀ sí former president of Nigeria back then, láyé ológun àti láyé alágbádá. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ láàrin ìyá yìí pẹ̀lú bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́? Ìyá yìí ké gbàǹjarè pé òun bímọ méjì twins fún bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, pé bàbá wa dẹ̀ abandon òun pẹ̀lú ọmọ àtọwọn ìbejì, pé bàbá ò tiẹ̀ yà sáwọn báwọn ṣe ń jẹ báwọn ṣe ń mu, báwọn ọmọ yẹn ṣe bẹ̀rẹ̀ léèwé, pé bàbá yóò mọ̀ sí òun lòun kó pa àwọn náà wọ́n ń kóra. Ǹjẹ́ kí ni nǹkan tó fà á tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe abandon ìyá yìí? Ìyá yìí wá tẹ̀síwájú nínú àlàyé wọn. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ìyá yìí gangan fún ara wọn. Ìyá yìí wá tẹ̀síwájú débi wípé bóyá nítorí wípé nígbà tí àwọn bẹ̀rẹ̀ ìfẹ́ kọ̀kọ̀ yìí, bóyá nítorí wípé àwọn ti jọ ṣe àdéhùn wípé káwọn kan jọ máa ṣe ìfẹ́ kọ̀kọ̀ ni o, pé kò sọ̀rọ̀ ọlọ́mọdé ń bẹ o. Ó ní bóyá torí ẹ̀ ni Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ tí wọ́n ṣe bí wọ́n ṣe yẹn. Ó ní but ṣé ó wá yẹ pé ní gbogbo ìgbésí ayé òun kóhun tó pàdé bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ pé ọmọ kan làwọn ní, pé ojú ọmọdé wàá pọ́n àwọn lẹ́yìn ìgbà yẹn, pé nígbà táwọn àti bàbá Ọbásanjọ́ jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí lẹ́yìn 20 ọdún táwọn ti jọ ń ṣe wọléwọ̀de ló tó tún di wípé àwọn rí oyún míì nì. Ẹ̀yin náà ẹ jẹ́ ká ti ibi ìṣáná kí èsógun gbogbo ẹ̀yin abiyamọ. Ṣé a lè sọ wípé ẹni tó ní ọmọ kan ṣo, ẹ tún wá gbọ́ nǹkan tó tún padà wá ṣẹlẹ̀ sí ọmọ kan ṣo yẹn náà o? Ìyá yìí wò pé ọmọ kan ṣo ni mo ní, oyún ni mo tún wá ní lẹ́yìn 20 ọdún, pé kò ní bójú mu, kò ní make sense fún mi tí n bá lọ bọ oyún yìí jẹ́. Ló jẹ́ kí ìyá yìí pinnu gbà pé àwọn máa fi oyún yìí lẹ̀. Now ọmọ kan ṣo tán wá bí ngbà yẹn náà, ọmọ yẹn náà padà wá jáde láyé. Ìyá yìí wá ní kó wá jẹ́ wípé mi ò lọ fi oyún yẹn lẹ̀ ngbà yẹn, bí ìgbà ṣe dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa lélẹ́yìí. Ọ̀rọ̀ tí ìyá yẹn sọ ó tọ́ṣì mi. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ abiyamọ tẹ́ bá ń wò mí, ọ̀rọ̀ yìí máa tọ́ṣì ẹ̀yin náà. So wọ́n wá ní láti gbà táwọn ti bí ọmọ yìí ni bàbá wa Ọbásanjọ́ ni wọn ti yà sáwọn mọ́. Náwọn ti ń kópa, ìyá yìí ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé. Ó ti wá dé stage dìde wípé ìyá yìí wá sọ wípé kò sí agbára mọ́, bóyá nípasẹ̀ stress, ìrònú nǹkan ìyá yìí tún padà ní stroke. Ìyá yìí ní stroke débi wípé Ọlọ́run ló tún yọ ìyá yìí, pé bóyá kò bá ti gbẹ́mìí mì gan, Ọlọ́run sọ pé àsìkò ìyá yìí ò tí tó. So ìyá yìí yóò wà lágbára àti ṣe iṣẹ́ láti fi sponsor àwọn ọmọ yìí débi tó fẹ́ kí wọ́n dé. Ló ṣe pariwo síta pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjà, ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa Ọbásanjọ́, ẹ bá bàbá wa Ọbásanjọ́ sọ̀rọ̀ kó tiẹ̀ ṣíjú àánú wo ìyá yìí. Ìbejì làǹtìlanti tá a bá tiẹ̀ sọ wípé lótìtọ́ àti ní òdodo kò sí nínú àdéhùn yín wípé ọmọ máa wà láàrin yín, but Ọlọ́run dẹ̀ ti wá sọ pé ọmọ máa wà láàrin yín nìyẹn. Kò yẹ kẹ́ wá ṣe ní gbangba yìí kíta, pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀. Ìyá yìí tún ṣàlàyé débi wípé ńgbà tí Stella ìyàwó bàbá Ọbásanjọ́ kúngbà yẹn, pé òun lọ, pé imú ni bàbá Ọbásanjọ́ kàn fi dá òun lóhùn. Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀ṣẹ̀ ìyá yìí ṣe wá tó sí bàbá Ọbásanjọ́ tán fi wá kọ̀yìn sí ìyá yìí pátápátá? Gbogbo kí tó ń wò mí, ọ̀rọ̀ yóò lè dùn lẹ́nu mi, kò lè dùn lẹ́nu mi. Ẹ̀yin àgbàlẹ́bọ̀ ẹnu oníkan láti ń gbọ́ pọ̀hùn, ẹnu ọlọ́fà òun lẹ ti ń gbọ́ kí mo ta. But nǹkan tó ń bá fún èmi ni pé kí ló lè fà á dé stage yẹn
tí bàbá pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run fún bàbá wa yìí pẹ̀lú gbogbo owó pẹ̀lú gbogbo òkìkí pẹ̀lú gbogbo èlò náà fẹ́ fi tọ́jú àwọn ọmọ yìí tí bàbá wa Ọbásanjọ́ yóò lè ní kò yẹ kí ọ̀rọ̀ báyìí dé ìta Ọlọ́run kò yẹ kí ọ̀rọ̀ báyìí dé ìta àtọ́ bó lè ṣe gbọ́rọ̀ ya yẹn ó dẹ̀ ń bomi tútù sí mi lọ́kàn ṣé mọ̀ tó bá yẹ pé ordinary person tí ò lówó tí ò ní nǹkankan tí ò jámọ́ nǹkankan a ní bóyá torí ẹ̀ òun ni ó yẹ kọ̀yìn sí ìyá yìí bàbá wa Ọbásanjọ́ Ọlọ́run gbà fún yín ẹ ṣèjọba láyé ológun ẹ tún ṣèjọba láyé alágbádá ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ìyá yìí. Olúṣẹ́gun ààrẹ Fájìmí Ọbásanjọ́. ìyá yẹn ló sọ̀rọ̀ yẹn. Ọbásanjọ́ lóríṣiríṣi. Ọbásanjọ́ pọ̀ nílùú tí a wà yìí. ó máa yà yín lẹ́nu. kó má lọ́jọ́ Ọbásanjọ́ tí mò ń lò. Màmá Ọbásanjọ́ gbogbo ni ẹ̀ sọ. èyí tó ti ṣe olórí orílẹ̀-èdè Nàìjíríà wa yìí rí. Ni ẹ̀ sọ. nígbà ológun àti ní ìgbà alágbádá. ló bá tán. Bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ àwọn lè bímọ fún. bẹ́ẹ̀ni. ọmọ mélòó lẹ bí fún bàbá? àwọn ìbejì mi nìkan bí tiwọn kí n bá wọn tọ́. àwọn ìbejì nìkan lẹ bí fún bàbá. Màmá ó tó bí ọdún mélòó tí ẹ̀yin àti bàbá fi jọ wà kó tó dé pé ọmọ wọlé ǹjẹ́ ṣe rántí? ó tó 20 ọdún. ṣé ẹ ti gbọ́. Bíi 20 years. bẹ́ẹ̀ni. Lẹ fi jọ ń déètì kó tó dé pé ọmọ wọlé. bẹ́ẹ̀ni. ṣé ẹ ti gbọ́. Màmá ṣe ẹ̀yin tí kọ́kọ́ ní ọmọ tẹ́lẹ̀ kẹ́ tó bá bàbá. mo ti ní ọmọ kan Mojírádé Àdùkẹ́ Ẹ̀bùn Olúwa Òbébé. òun ni ẹ kọ́kọ́ ní kẹ́ tó pàdé bàbá. bẹ́ẹ̀ unfortunately ó jáláìsí nígbà tó bímọ tán lẹ́yìn oṣù 5 tó bímọ tán. ṣé ẹ ti gbọ́. ikú mú lọ. Màmá ẹ má kì í mọ́ ẹ má kì í mọ́ ẹ má kì í mọ́ ẹ má kì í mọ́. àwọn òbí àìṣe ń sunkún. tí mi ò bá fagídí bí àwọn ọmọdé wọ̀nyí gbà yẹ bàbá wà ní òhun létí. kàyé máa jẹ. ẹ má kì í mọ́ màmá ẹ má kì í mọ́ ẹ má kì í mọ́. orí mi mo dúpẹ́ pé òkun. ẹ má kì í mọ́ ẹ má kì í mọ́ màmá ẹ má kì í mọ́. mo dúpẹ́ lọ́wọ́ orí mi. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba èmi ni Olúwa fún mi láyọ̀ Abíọ́dún ọmọ Chief Thomas Ọlátúndé Father Iro the Okunata of our kingdom. ẹ ṣeun gan-an ọmọ ọmọ bíbí ìlú wo ni mà. Ọ̀wọ̀ Mádé Ọ̀ṣọ́gbóyè. ẹ ṣeun ma. mọ́mí ẹ tó bí ọmọ ọdún mélòó mà. I was born in 1957 December Boxing Day. So if you do any graduate, I will give you 1 box. ẹ ṣeun gan. Màmá ǹjẹ́ ìbámu sọ àwọn ilé ẹ̀kọ́ tí ẹ lọ láti gba tẹ́tí bẹ̀rẹ̀ títí débi tí ẹ bá dé mà. Ẹ ṣeun. Olóòtú àbí adarí. Àdùnṣe wà. Ṣé ẹ rí? I call my mother the most sophisticated illiterate, and I'll tell you why. That my mom didn't go to school, did nothing to diminish her native cunning and native intelligence. She was a very smart, intelligent, courageous, well-traveled woman. From what she used to trade as far as Warri, Saple, Port Harcourt. She had one of my sisters, Mrs. Abiola Father Iro. She had her on River Niger, on the way to Asaba to trade. She had her on River Niger Bridge. Abiona. Nígbà tí ó lọ tajà tí màmá mi lọ tajà ní Odincha Market. She was a very great clothes merchant. She used to deal in Ashoke.
and fabrics. Sister Funlala is another chief of the whole old block. Oh no, Jagun be Mama, a very hard-working woman. And she married an Ijebu man, which makes my family rather ecumenical. We are not local Ondo people. Because my mom's immediate sister married all their family of Benin Kingdom. Where we raised wonderful children of God. Pastor Sam Odia lives in Abuja. He's an estate guru. Real estate guru. Well, Madam Iwandi works with United Nations. Tinuka is in America with her family. My mom's younger sister, Madam Olasoji, never had a child, but she took all the children in the family as her own. Mama, kí lorúkọ ọkọ yín tẹ́yìn ẹ bímọ fún yín? Ǹjẹ́ ní bá a dárúkọ ẹ̀ máa? Olúṣẹ́gun Àrẹ̀mú Fájìmí Ọbásanjọ́. Mama, Ọbásanjọ́ pé oríṣiríṣi. Ọbásanjọ́ pọ̀ nílùú tí a wà yìí. Kó má lọ́jọ́ Ọbásanjọ́ tí mò ń rò. Mama, Ọbásanjọ́ gbogbo ni ẹ̀ sọ wá. Èyí tó ti ṣe olórí orílẹ̀-èdè Nàìjíríà wa yìí rí. Ní ẹ̀ sọ. Nígbà ológun àti ní ìgbà alágbádá. Bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ àwọn lè bímọ fún. Bẹ́ẹ̀ni. Ọmọ mélòó lẹ bí fún bàbá? Àwọn ìbejì mi nìkan ni kọ́ bí tí wọ́n kí n bá wọn tọ́. Àwọn ìbejì nìkan lẹ bí fún bàbá. Màmá, ó tó bí ọdún mélòó tí ẹ̀yin àti bàbá fi jọ wà kó tó di pé ọmọ wọlé. Ǹjẹ́ ṣe rántí? Ó tó 20 ọdún. Bíi 20 years. Bẹ́ẹ̀ni. Lẹ fi jọ ń déètì kó tó di pé ọmọ wọlé. Bẹ́ẹ̀ni. Màmá, ṣé ẹ̀yin ti kọ́kọ́ ní ọmọ tẹ́lẹ̀ kẹ́ tó bá bàbá? Mo ti ní ọmọ kan. Mojírádé Àdùkẹ́ Ẹ̀bùn Olúwa Òbébé. Òun ni ẹ kọ́kọ́ ní kẹ́ tó pàdé bàbá. Bẹ́ẹ̀ni. Unfortunately, ó jáláìsí nígbà tó bímọ tán. Lẹ́yìn oṣù 5 tó bímọ tán, ikú mú lọ. Màmá, ẹ má kì í mọ́, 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 ẹ má kì í mọ́. Tí mi gbà fagídí bí àwọn ọmọdé wọ̀nyí gbà yẹn, bàbá wà ní òhò létí. Ẹ má kì í mọ́, ẹ má kì í mọ́, màmá, ẹ má kì í mọ́, ẹ má kì í mọ́. Orí ni mo dúpẹ́ pé òògùn. Ẹ má kì í mọ́, ẹ má kì í mọ́, màmá, ẹ má kì í mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ orí mi. Dúpẹ́ fọ́lọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Akọ́dáyé ẹsẹ̀ dárùn. Dúpẹ́ fọ́lọ́. The man who knows tomorrow from last week. Mi jẹ́ ronú pé màá ṣe oyún àwọn ọmọdé wọn kò jẹ́ wá síbi lórí gbogbo kan gbogbo pé ọmọ kan for 20 years ojú wa ní kí wọ́n lọ ṣe àìmọ̀ the foolish tí mo bá lọ ṣe. Ẹ má kì í mọ́. Mo sọ́mọdọ̀ kọ́lé mo bí. gbọ́dọ̀ ṣẹ́rú ẹ̀. Education wọn nursery, primary, secondary, post primary kò ní kọ́bọ̀ sí o. Ìyẹn bàbá Ọbásanjọ́. Dúró ló wà unplanned. Ó wà unplanned. Wọ́n ní ó wà unplanned pé ẹ̀jọ́ jókòó sọ pé ó yá ẹ má bímọ fúnra. Can you imagine unplanned? Yes. Me, I loved him with every fiber of my heart. I didn't know he just wanted me a local sperm collection bowl. Màmá, kó tó dé gbà tẹ̀síwájú,
mo á béèrè ìbéèrè kan ṣé bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ yìí ṣé wọ́n ti wà lórí àlééfà kó tó di pé ẹ pàdé wọn tẹ́ fi dé pé ọmọ fi wọlé. mo ti mọ̀ láti 76 nígbà tí late brother mi Ẹ̀dífádàìró FRCN tó lọ interview wọn nígbà first tax 77. ìgbà yẹn lẹ ti mọ̀ wọ́n àti ìgbà yẹn lẹ ti ń bá àníyàn ìfẹ́ yín bọ̀. àtìgbà náà ni. ẹ ṣeun lọ màmá nígbà tá a dé bíbá yẹn sìn àrígbé ibi tí ẹ ń gbé lọ́wọ́lọ́wọ́ kò jẹ́ ibi tó yẹ kó táwa lọ́nà gẹ́gẹ́ bí ipò tí ẹ wà tẹ́lẹ̀ a dẹ̀ rí pé bí pé orí àárẹ̀ kò wọ́n yẹ wà màmá ó ti tó ọdún mélòó tí ẹ ti wà nínú ipò yìí mà. ọdún mẹ́ta ni mo ní stroke ó mú apá kan àti ẹsẹ̀ kan left hand and left leg mi ì lè gbé. ẹ lè gbé láti gbà tẹ́tí wọ́n ní stroke yìí màmá ǹjẹ́ ṣé bàbá mọ̀ ẹ̀sìn wọn dẹ̀ wá wò yìí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn kan pásítọ̀ àlùkò mo rán wọn sí pé báyìí kàṣà wòdì lórí o pé mo ti kúrò ní pé mo wà ní church Celestian mo kúrò ní church Celestial Church of Christ tí mo wà Elisha Parish mo lọ sí Ọ̀wọ̀ ìlú mi. torí pé ó mọ létò ọkùnrin mi Chief Adédayọ̀ Fágbèmí yẹn mo rò pé torí pé mo wà lọ́wọ́ pé àwọn ìròyìn á tún mọ pé kò dá sí mi ó send mi ní 25,000 lẹ́ẹ̀mejì láti mẹ́nu ayé kúrò bóyá mi mọ̀dí o. And that is it. láti bí ọdún mẹ́ta yẹn títí di wákàtí ọ̀wẹ̀ 25,000 ẹ̀ẹ̀mejì. My son is an engineer. Tóbi jáde ní Lens Polytechnic. Church mi l'Àbújá kẹ́lẹ́ mọ̀ bí ìwà mi ṣe burú tó lé obìnrin. Church tí mò ń lọ ní Àbújá Grace House Family Church ní Ìjàyè Àbújá náà fọmọ rẹ̀ ní scholarship. Because he's a good member of the praise team ní church wa. Church ló bá mi rán ní OND. He's now an engineer. He's going back now for HND to school. Tí wà mí bá worst tó bẹ́ẹ̀ yẹn, mi rò pé church wọ́n máa ń kó jẹ́ bẹ́ẹ̀ ní wọ́n fowó build life. And he's not the only one. There's a man in that church too. Tabakwe ni Broje. Mr. James Itodu ọmọ Calabar ni. Church that church saw him through school when he was in university in Lokoja. Tromo Lokoja nìyẹn. So that church is a great church. So lásìgbà tí àwọn nǹkan wọ̀nyí ti ṣẹlẹ̀ ṣẹ̀ bàbá wa Chief Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ wọn wá wò yìí wọn fowó ránṣẹ́ wọn ṣe ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọkọ ṣe ṣe fún ìyàwó dípò wọn máa ṣe fún ọmọ ṣé nǹkan tí ẹ sọ fún wa nìyẹn. bóyá ní kàn ṣe táwọn yẹn kò jẹ ní ìrìnlẹ̀ tí máa bẹ jẹ́. sẹ́nìbọ̀dì tó mú wá fún yín tó tẹ̀ gbọ́ òògùn àbí jẹ́ tó gbé aṣọ àbí tọ́jú. Not even multivitamin. Àbúrò kan ọmọ ìyá kan ṣoṣo tó bá Sanjọ́ ní Olúwọlá ewé jẹ́ also of blessed memory. Gbogbo tó fi sílẹ̀ láyé Olúwọlá kò ní bàjẹ́. Màmá ẹ má jì mọ́. Màmá ẹ má jì mọ́. Ẹ má jì mọ́. Màmá ẹ má jì mọ́. Màmá ẹ má jì mọ́. Ẹ má jì mọ́. She was my mother. Má jì mọ́. Ǹjọ́ tí wọ́n ṣòkú Stella, màmá yẹn ló fi mí lápá pé orogún ẹ̀ ṣe lè kú kó má lọ sí ibi òkú ẹ̀ mú ní mi lómi fẹ́ jà ọ̀pọ̀ ẹ̀ ó níhà.
Tony ha. Nílẹ̀ Yorùbá wọn kì í ṣe bẹ́ẹ̀ o. Má lọ dá àkúfà sílẹ̀ nílé wa o. A jẹ́ kó mọ̀ nípa bó ṣe kú nìyẹn. Ẹ̀rù ń bà yà mí. Kó má bàa fà lẹ́sẹ̀. Mo ṣe tẹ̀lé màmá yẹn nìyẹn. Adẹ̀lọ́bẹ̀. Mi ìmọ̀ ta ló ṣe ọmọ wọn kan. Ọmọ wọn yẹn ọ̀rẹ́ mi ni ó ṣe ìbímọ gbà yẹn ọmọ yẹn mo pọ̀n sẹ́yìn. Olú ọmọ Stella nígbà tó rí mi ó dìde níbi tó ti ń bá wọn ọ̀rẹ́ ẹ̀ jẹun ó hug mi ó ní aunty I didn't know you could come mo ní yẹ. Your mom was a very good lady, very loyal wife to her husband, so she ought to be celebrated by everybody that knew that came across her in life. Wọ́n kàn kí mi ná tọ́lá tí mo ní bàbá ẹ̀ lè sá ikú ọ̀rọ̀ èèyàn. Ẹ ní sáré lọ bá wọn báyìí o. Ẹ lo ọjọ́ yín á pé lórúkọ Jésù. The cook then knew me ó ní kí n wá jẹ mọ́ ní mi jẹ oúnjẹ kọ́ ni mo á jẹ bí so I left. I went back to Obasanjo Park with Madam Wola. The following day, I returned to my church where I was living. Most of the time since I left him, I've been living in church here and there, Celestial Church. Even Okola of Wonderland hosted me for about 2 months back home. Celestial Church of Christ, Wonderland, Yanopaja, whatever. So, mo dúpẹ́ ẹ̀mí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ìyà ẹ̀mí jẹ mí. Báwo lè ṣe pàdé bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ọkàn yìí? Ṣẹ́ẹ̀rì, ẹ̀gbọ́n mi, late Edward Ìdòwú Adéṣekẹ́ Fádá Ìró, was a broadcaster with Radio Nigeria. He used to go and interview him because he was the head of talks. Radio Nigeria, now FRCN, then. So, I used to follow my brother to his house at Itaeko to visit him. And we used to chat. Hello, how are you? He used to say, I'm So that is to be Oshi Bere Nekoto. Then when he retired from the army, I have great interest in farming. I used to go visit him. I think he sent something to my mother through late Dr. Victor Laya. He was a bosom friend to my brother. Through Dr. Laya, tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ mi inú late brother mi Ẹ̀dí Fádá Ìró. So they used to send something to my mother. So when he now retired, tán wá kọjá sí Ọ̀tà farm. Nígbà lọ kí wọ́n pé, màámi ní kí n dúpẹ́ òpá ìṣe wọn ṣé ọjọ́ gbogbo àwọn ẹni dàgbà àyà o. Ọmọ ní kú mọ́ yín lórí lọ́jọ́ ogbó. He will love over it and that. Then the way he used to discuss intelligence, I used to joke with him that one day I will clone your brain from my own corner. I don't need your money. But you see that your brain, that your intelligence, your cunning, your native intelligence, I will order it for my own self. So after having one child for 23 years and I got pregnant again,
It would be stupid of me to go and do abortion. So today I'm happy it did not even cross my mind to abort them. Today my daughter saved me from the snare of maybe caregivers would have given me poison and killed me. I don't know. I'm happy because my lovely daughter is my caregiver. She stopped her education to take care of me when she saw what caregivers were doing to me. When she comes home on holiday, she was to be in Zaria. But University of Zaria. But she will still go. When she finishes her own OND, she's going to go straight to university because she's a fighter. As you see her as a female, so she has a fighting spirit in her that I admire so much. Although we used to quarrel, she does not take nonsense and she does not take no for an answer. She will make sure that she gets that thing. If she believes that it's good for you, she will do it for your own good, even if you don't like it. My son finished his OND, went to Abuja because we came from Abuja. The whole stroke thing happened in Abuja, and my cousins flew me to Lagos for better management. So, he works in a car lot in Abuja and sends me chop money. He said all of us cannot be seated here doing nothing. And jam this year, I will not jam batch my daughter. Not do my daughter jamba. She will enter school by September. The special grace of God. Kí lẹ fẹ́ kí ọmọ Nàìjíríà ṣe fún yín àti kí lẹ fẹ́ kí bàbá Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ kí lẹ fẹ́ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ fún wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹni bàbá ò yà sí láti gbà tó dé lórí ẹ̀ ti bímọ títí dé gbogbo ìgbà tí àárẹ̀ yìí tó fi dé báyìí kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún yín gangan. Mo ní ìrànlọ́wọ́ lórí àwọn ọmọ mi. Ṣeré mi, Ọlọ́run fi ọmọ ìyá rere kẹ́ mi. Ẹ̀gbọ́n mi tán bí mi lé màmá tútù. Olú ọmọ ndó obìnrin ni she has my mother's fighting spirit. Èèyàn rí ni èèyàn lẹ́nu olórẹ́ǹdì ilé bíbá yìí fún mi. Ó dẹ̀ ti sọ fún pé it's only for 1 year kí mo bí mo ṣe máa rí owó ilé san for the coming year. Can you imagine? Ní tó dẹ̀ wù mí tà. Yorùbá bọ̀ wọ́n ní apọ́n mi tà kí kòkó. Mo fẹ́ máa ta ice block. Event center pọ̀ ní area bí tí mo wà yìí. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ àbúrò mi Yéwándé Ọ̀dìà tó wà ní charge tó ń ṣiṣẹ́. Òun náà máa ń send owó sí mi. But there's a limit to being actually burden cousin. Àwọn ọmọ ìyá mi ṣe àwọn cousins mi náà dẹ̀ ṣe. Especially the other part of my family. They are giants in the Lord. They do everything with the fear of God and the love of humanity. Mo ń bẹ̀ bá. Olúṣẹ́gun Àrẹ̀mí Fájìmí Ọbásanjọ́ kan jọ kó má wo àṣìṣe mi. Mo pẹ́ mi àti wọn àjọjókòó sọ pé ká bímọ fúnra wa. Ṣùgbọ́n ó ti wáyé náà mo bí ọmọ kan for 23 years. Má jàjàrí oyún ní. Can you imagine? It will be sheer lunacy of me láti ṣẹ́ oyún náà. Ṣẹlẹ̀ rí ọmọ náà tí mo bí ọmọ náà ti wá ṣaláìsí nísìn. Tí mi bá lọ pa gidi bí àwọn ilé ìgbà tí mo bí wọn. Kò ní ní nǹkan kan mọ́. Ìgbà wà ní sí polówó báyìí. Ìhòòhò lọ́tà mi ìgbà wà báyìí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò fi sí mi nínú. Wọ́n á mọ̀ gbà mí mo wá sá fún bàbá. Odidi ọdún mẹ́rin mi jẹ́ yọjú sí. Tí mo mọ̀ pé tí n bá yọjú sí á ní kí n lọ ṣẹ́yìn. So tí ìṣẹ́yìn yìí wọ ọmọbìnrin. Ó nìyẹn sì àkọ́bí tí mo ní bí ń gbà yóò ti kú. Àwọn ọmọ tí mo
arúgbó ara bí nìkan ló kù lọ́wọ́ mi. Abẹ́rẹ́ iṣẹ́ ọlọ́run bí. Kí ni bá ti wá dà? Ògo ọlá àti ìyìn ni mo fún Olúwa ọba tí kò fi ẹ̀mí ṣẹ́yìn sí mi nínú. Mo dúpẹ́ fún ìyá tó bí mi tó ti kọ́ wa pé ọmọ gidi ọmọlúwàbí ọmọ ajáwé léèrè kì í ṣẹ́yún. Mo lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Mrs. Odúkọ̀yà. The husband retired as a librarian in UNESCO. Mo dúpẹ́ lọ́wọ́ àbúrò mi Yéwándé Ọ̀dìà, she's in Chad. I think she's in conflict resolution or something ní Chad. Mo lọ́wọ́ Ọlọ́run. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Fájìmí Ọbásanjọ́ kó jọ̀wọ́ kó ràn mí lọ́wọ́ torí ọmọ mi ọkùnrin yìí ó máa padà lọ fún HND ẹ̀. Subsequently after that ó máa lọ University of Abuja lọ gba degree program ẹ̀ lọ ṣe degree program ẹ̀. Agbára mi ò gbé. In another year or two I will be 70. Ọlọ́run kan fún mi ní ara màmá ara ṣékéṣéké bíi ti màmá mi ni mo ní. Mo lómi lára bíi ti bàbá mi bọ̀tẹ̀. I have the fighting spirit of my mom. Ọmọ mi obìnrin náà òun náà ni. So mo kàn fẹ́ kọ́ ọjọ́ kan ràn mí lọ́wọ́ kó sílé. Ẹ̀gbọ́n mi Mrs. Odúkọ̀yà mo mọ tútù tó gbalé fún mi. Ó ti sọ pé owó ọdún kan ló lè san. Lẹ́yìn ọdún kan kí n máa mọ̀ mo ṣe máa tọ́jú ara mi. Mo dẹ̀ ní àbúrò tó jẹ́ sọ̀bíọ̀ tó lè bá mi rí ilẹ̀ tí màá kọ́ 3-bedroom flat. Ọmọ mi olóògbé dẹ̀ fi ọmọ kan sílẹ̀. Mo ní nínú ọlá Olúwọlé ọmọ bàbá Olúwọlé electrical ọ̀rẹ́ Ọbásanjọ́ náà ni bàbá yẹn. So. Ẹ ṣeun gan màmá, ẹ ṣe mọ ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu àwọn màmá wa yẹn bí wọ́n ṣe ń bẹ gbogbo ará Nàìjíríà tí wọ́n ń bẹ àwọn bàbá wa Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ ní pé kọ́jọ kí wọ́n ràn wọ́n lọ́wọ́ àgàgà lórí àwọn ọmọ tí wọ́n ń padà lọ iléèwé àti lórí àìrẹ̀yà ara wọn náà àwọn màmá wa náà wọ́n fẹ́. Oògùn kan tẹ́nìkan rẹ́kọ́mẹ́ǹdì fún mi for neuro aids tó ní kí n lọ rà 4 tablets is 250,000. Kẹ̀kẹ́ mi jẹ́. Ẹ ṣeun gan màmá. Ṣé àwọn ọmọ ọlọ́mọ ni màá tún wá tún lọ the burden 250,000 fún 4 tablets. Neuro aids you can go to Julie Pharmacy and ask. Ẹ ṣeun gan màmá. Yá gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu màmá yìí yẹn ìyàwó bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ ìyá yìí cry fún help báyìí ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ọ̀nà bí fídíò yìí bó ṣe máa dé ọ̀dọ̀ bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Like I said before ṣe rí ọ̀rọ̀ báyìí kò yẹ kó tiẹ̀ jáde síta Ọlọ́run kò yẹ kó jáde síta but tọ́lọ́run bá sọ wípé bí màmá yìí ṣe máa rí ìrànlọ́wọ́ lélẹ́yìí kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ẹgbọ́n nǹkan tí màmá yìí sọ last statement màmá yìí méjì ni ìkíní wọ́n ní ilé táwọn ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí èèyàn kan ló rẹ̀ǹtì ẹ̀ fún wọn bóyá àbúrò wọn kan ló sọ pé ó rẹ̀ǹtì ẹ̀ fún wọn pé yẹn lè sọ pé òun ti sọ owó ọdún kan báyìí tọ́dún yẹn bá máa fi parí kí màmá ti mọ bó ṣe máa gádà owó ọdún míì ẹ̀sìn yẹn lé ní èjì oògùn tó yẹ kán rà fún stroke tí wọ́n ní pé 4 tablets péré ló wà nínú sachet oògùn yẹn 250,000 òun ní oògùn yẹn Ọlọ́run ló mọ iye tí wọ́n fẹ́ lò àwọn ọmọdé ni wọn lágbára àti tọ́jú ìyá yìí ìyá gan tún káyì ẹ̀pù fún àwọn ọmọ yìí pé kán lè ṣe àṣeyọrí lórí ẹ̀kọ́ wọn kán dẹ̀ máa gbọ́ pé olórí orílẹ̀-èdè wa àná bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ òun ni bàbá àwọn ọmọ yìí ṣé mọ̀ pé nǹkan tó tíyàn lójú jolè lọ́ngbà mi ó wà bàbá mi ò tàbùkù yín o but gẹ́gẹ́ bí ìyá ṣe sọ ó ní kò sí àjọ sọ pé àwọn tó máa bímọ fúnra wọn àmọ́ ó ti wáyé nìyẹn báwo ni kí ni ò bá ṣẹlẹ̀ báwo ni ẹ̀ bá ṣe jọ ṣe àdéhùn tó ti wá di pé ọ̀rọ̀ ọlọ́mọ wọ̀ tíyá yìí ó tún wá tún dà yín láàmú kẹ́ má tiẹ̀ wá bójú ẹ̀ rárá pé ọmọbìnrin tí ò tiẹ̀ dà mí láàmú yìí ṣé kò yìí jẹ́ kẹ́rẹ́ ọkọ̀ tẹ̀ máa jẹ́ mi náà ókè ẹ bá ń wá ọmọbìnrin lọ pẹ̀lú àwọn ọmọ ẹ̀
tẹ́ bá kọ́lé fún wọn tẹ́ establish wọn ó kéré sí nǹkan tọ́lọ́run bá ti jogún fún yín ó tiẹ̀ bíntín kódà gan tá a bá rí nínú àwọn ọ̀rẹ́ yín gan tó gbọ́rọ̀ yìí kò yẹ kán tiẹ̀ kọ́kọ́ contact yín kán tó kọ́kọ́ sort out ìyá yìí náà kò yẹ kán tiẹ̀ kọ́kọ́ dọ́dọ̀ yín ó yẹ kọ́kọ́ ti lọ sort out ìyá yìí náà kán ṣe wà lọ báyìí pé ọ̀rẹ́ mo máa gbọ́ ọ̀rọ̀ ìyàwó ẹ báyìí kí ló ń ṣẹlẹ̀ kò yẹ kí ọ̀rọ̀ yìí máa jáde síta ẹ jọ̀ọ́ gbogbo ojú tó ń wò mí ẹ jọ̀ọ́ ẹ bá a ṣe fídíò yìí ṣe ti ráǹfààní táyé máa sọ pé kí a máa ṣe fídíò àmọ́ ibi tí fídíò yìí máa dé tó máa dọ́dọ̀ ẹni tó máa dé tó máa dọ́dọ̀ ẹni tó máa dé tó máa fi lè kan bàbá wa Ọbásanjọ́ lára ìyá àgbàlagbà nìyà tó cry ẹ̀pù síta yìí ọlọ́run àánú mi dẹ̀ ń ṣe ìyá yìí ọlọ́run ṣé wọ́n gbọ́dọ̀ gbọ́ pé irú èèyàn ńlá báyìí ni wọ́n bímọ fún ni irú ìyá báyìí tún jẹ wọ́n kò bójúmu ọlọ́run kò bójúmu bọ́ọ̀tì ó ti ṣẹlẹ̀ kò dẹ̀ tí ì late ìyá yìí ṣì wà láyé ló jẹ́ kó cry ẹ̀pù síta ẹ jọ̀ọ́ bàbá Ọbásanjọ́ tí kìíní ìbá kàn yín lára ẹ ti mọ the next thing to do irú èmi ìkéré sí yín láti máa advice yín mo ti ọmọ ni mo jẹ́ sí yín láti ti máa advice yín mi ò lẹ́nu láti advice yín mo mọ̀ pé tẹ bá rí fídíò yìí àbí tó bá yẹ pé níta fìyàn náà lẹ gbọ́ àmọ́ tẹni tó lè kàn yín lára òun la ìyá yìí ní gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí ẹ bá mi bá ọkọ mi sọ̀rọ̀ ọ̀nà tá a lè gbà fi ríṣì yín náà lélẹ́yìí tó bá share fídíò yìí sìn tó dọ́dọ̀ ẹni tó mọ̀ yín ó ṣeé ṣe kẹ́tètè find solution sí ọ̀rọ̀ yìí kó tó di pé ó máa escalate mo dúpẹ́ lọ́wọ́ gbogbo tó ń wò mí ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí lẹ́ẹ̀kan sí kó lè dọ́dọ̀ bàbá wa Ọbásanjọ́ kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV fún àǹfààní ẹ̀yin tí ẹ ò tí subscribe tó jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ ń wò mí ní eléyìí kẹ́ẹ̀dẹ̀ comment kẹ́ẹ̀dẹ̀ share kẹ́ẹ̀dẹ̀ like ire o.